Jerry bita wa yi bi ba na pe ni ile nla ni aye atijo ka kiri agba laaye bi ba ni gbagede gbalejo ti oni ma nlo ti awon oloyinbo so di all lati aye daye ni bi ba ti wa bo ni gbodi aye baba wa sa adesoja deremi awon ni won tun bi ba se to se ri bayi bo ni gbodi aye okun adesiju ade odubuse keji awon ton ni oju ti la wọn láwọn ò fẹ́ràn bímọ wọn lọ kọ ọlù tí wọn sí ọwọ ẹyìn látìgbà yẹn ni ilẹkùn yìí ti wà ń bẹ gbogbo tó dẹ wà ní ara ilẹkùn yìí ló ní ìtumọ tiwọn tá a dẹ máa ṣàlàyé ní ẹyọ kọọkan ṣé rí àwọn eléyìí ẹrú ni wọn tí ní ayé àtijọ wọn máa ń fi ẹrú ta ọ nílọrẹ òní dẹ máa ń ra ẹrú àwọn eléyìí báyìí wọn tún wọn ń pè ní ìjàkadì ní a máa ń ṣe ọdún kan ní iléefẹ a máa ń ṣe ọdún mọrin mi ẹ má ti fẹ́ ṣe ọdún mọrin mi yẹn òní máa gún àsìkalẹ̀ wá ní kí ẹ mẹsẹ̀ àti ogun gbẹ kí wọ́n jáde kí wọ́n fi ìjà pẹ́ ta ẹni tó bá ti gbénira wọn sẹ́lẹ̀ náà méjèèjì ló máa gba ẹ̀bùn relé ní ayé àtijọ́ ó dẹ̀ ṣẹlẹ̀ di ọ̀la ọ̀la kejì tó túmọ̀ sí ni pé ní ayé àtijọ́ ayédèayé ọ̀la jù láwọn fi obìnrin lórí títì bọ̀ ní ìgbà yẹn tí ọkùnrin méjì bá nífẹ̀ẹ́ sí obìnrin kan ẹ̀tọ́ àwọn méjì jùlọ sí fámìlì obìnrin yẹn pé àwọn fẹ́ fẹ́ ọmọ wọn wọn ní kí ọkùnrin ìkíní kó pe mọ̀lẹ́bí ẹ̀wà kí ọkùnrin kejì kó pe mọ̀lẹ́bí ẹ̀wà wọn ní kí wọ́n jọ jà ẹni tó bá ti nira wọn ní àwọn méjèèjì tó máa fẹ́ ìyàwó ní ayé àtijọ́ tó pé wọ́n ń fún àwọn òbí lẹ́nu dán pé alágbára ni ọmọ àwọn fẹ́ ó jẹ́ bí ó ṣe jẹ́ àwọn tí wọ́n wá ń jẹ fọba léléyìí ṣé rí eléyìí náà kì í ṣe ìjàkadì ní ayé àtijọ́ tí ọ̀ní bá ara ẹrú àbí wọ́n fi ẹrú ta ọ̀nì lọ́rẹ ẹni tó bá ti jẹ́ ọkùnrin nù wọn wọ́n máa ń tẹ̀wọ̀n lọ́dà ìtumọ̀ ni pé kán má lè ba ara wọn sùn ẹrú obìnrin ẹgbẹ́ wọn kán má ba wọn sùn ṣùgbọ́n wọn àwọn arántí tẹ̀kan lọ́dà nù wọn ó wá bẹ ẹrú obìnrin ẹgbẹ́ ẹ̀ ó bá sùn ní ilẹ̀ yorùbá tí obìnrin bá lóyún wá sọpọ̀ fẹ́ra kù ìyẹn òdúdúà tó jẹ́ ọ̀ní gbà yín wá ṣàkíyèsí pé kán ló ẹrú òun ó fẹ́ra kú wá mú sọ́dọ̀ ń tọ́jú ẹ̀ wà pẹ́ kò jìnnà òdúdúà tó kàn fẹ́ lọ sí ìrìn àjò ó wá fẹ́ ẹrú ìyẹn ó fà lé olórí lọ́wọ́ pé kí irú kó máa tọ́jú ẹ̀dìgbà tó fi máa dé ṣùgbọ́n gba tí òdúdúà lọ sí ìrìn àjò tán olórí fi àjẹ ẹrú yẹn ó máa mú ẹ̀fọ́ tútù ó kàn máa bọ̀ lásán kò ní sí ata kò ní sí epo kò ní sí yọ̀m̀bẹ á ní kó máa jẹ́ ó wá jẹ́ ìbànújẹ́ fún ẹrú yẹn títí ẹrú yẹn tó fi ṣe kí ni tó fi bímọ ṣùgbọ́n gba tí ẹrú yẹn wá bíjọ́ tí ẹrú yẹn gẹ́gẹ́ bímọ ní òdúdúà dé ó wá bẹ́rú yẹn lórí ẹkún pé kí lóde tó ń pa lẹ́kún pé ṣàbò ti bímọ ó yá kí ni ẹ̀ máa dùn ni ó ní kì í ṣe èèyàn ló parun lẹ́kùn ó ní ṣùgbọ́n gba tí olódo ò sì lé ó ní olórí fi ìyá jẹun òdúdúà wá pé rìpé sọ̀mọ̀ pé bí a ṣe bí ẹrú òun la bí ọmọ n tó ṣe okòfó owó yẹn jáde gangan léèpé bá ṣe bẹ́rú òun la bọ́ ọmọ kò wá pẹ́ kò jìnnà tí olórí yẹn bá ti lóyún tó bá ti bímọ ọmọ yẹn ń ṣàìsì láyé àtijọ́ kó pa agba ẹ̀sìn gbàgbọ́ ẹ̀tẹ̀sìn mọ́lẹ̀ yẹn kristian àti muslim ìfàlàmọ̀ òdúdúà wá pé ọ̀rọ̀ mi là ń gbà yẹn pé kó wá bóun dáfá nígbà òmìnira wàá dáfá fún un òmìnira sọ fún pé olórí ti fi àjẹ aláìsẹ̀ pé n tó ṣe jẹ́ fún ẹrú ń jọ kìíní àná nígbà tó náà bá tó ṣe kó tó jẹ kó náà tó lè di ọlọ́mọ láyé wọn ló ṣe okùnfà obì àtẹ nílẹ̀fẹ̀ yìí àti irú àwọn ọmọ yẹn náà tá ń jẹ́ tí wọn bá bímọ ní ìdílé yẹn fún odidi ọjọ́ mẹ́ta fi máa sọmọ lórúkọ ìyàwó gbọ́dọ̀ máa jẹ àtẹ lẹ́nu n tó ṣe okùnfà ìlélẹ̀ yìí ṣe rí ẹtẹ́ wò lórí ọpẹ yìí ní ilé ìfẹ́ ta wà yìí ìfẹ́ kò kí ń gún ọpẹ ọmọfẹ́ kì í dá ẹmu àjòjì ló máa ń dá ẹmu fún ìfẹ́ pàápàá jùlọ ìlà ló máa ń dá ẹmu fún ìfẹ́ ọmọfẹ́ kan kì í gún ọpẹ ẹ̀bá bílẹ̀rì lọ́la pé iṣẹ́ wo ló fẹ́ ṣe ọmọfẹ́ kọ́ lẹ́sẹ̀ pé ó máa ṣiṣẹ́ àkọ́pẹ́ láyé ewu ọ̀fẹ́ ni ọmọfẹ́ kì í gún ọpẹ́ ṣe rí ẹtẹ́ wo yìí ní ayé àtijọ́ tí wọ́n bá mú ọ̀daràn wọ́n máa ń fi okùn wọ́n fi máa ń wọ́n ní ọwọ́ sẹ́yìn ìtumọ̀ ẹ̀ ní eléyìí ṣe rí ẹtẹ́ wo ẹ̀sìn ni ọ̀ọ́ni ní ẹ̀sìn ṣùgbọ́n kò kí ń gùn làásì mọ̀ pé ní ọ̀ọ́ni rìṣà alẹ́sìn mọ̀ gùn ọ̀ọ́ni ẹni tó ní ẹ̀sìn tí kò kí ń gùn kò ní a máa ń gun ẹ̀sìn fún ọ̀ọ́ni ni àwọn ọ̀dẹ lélẹ̀ eléyìí ni ẹyẹ lé awá yorùbá agbàgbọ́ nínú ẹyẹ pé tí ẹyẹ lé bá jáde tọ̀tún tó sì ni ẹyẹ lé fi ń kórè wọlé náà ṣe ń sin ẹyẹ lé nu ààfin yìí ó jẹ bó ṣe jẹ ṣe rí ẹni tẹ̀wọ̀ ẹ̀ náà pè ní ìrànṣẹ́ ọba
ni aye atijo ko to di pe phone de ko si tin je phone pe kini kan ni aroko pe won fe ranse lo si ilu keji o ni ma paroko en to ma mu lo ni eleyi o ni ranse oba se ri en te wo o na pe ni kakaki yoba bo yoba ni o le to gbe kakaki oba ibo lo ti fe fan ni aroko ju ha ni agun mefa si agun mejo o ni kakaki ya lo si enu ni e a fi fere yi a fi kini orikile ye a ki lorikile babe a si adura fun pe ojumo ti mo ki oluwa mi ko gbera ni ori ibusun an pe kini ni pe ti moto ni aye atijo ko ri pe iwo dupude to ni ba fe lo si irin ajo inu pe ti moto ni ma ko si emi ni akun owo segi aso inu e lo ma wa oriri gede kan to ba san ogun nu eru lo ma ru tele leyin oni chuma e ba se ri kini na pe ni agbohun ti oloyinbo n pe ni umbrella ninu afin ta wa yi abe agborun kan la wa agbe ni ken laye lati lo agborun ni inu afin ton je umbrella o ni nikan lo leto si umbrella ni inu afin yi afin ti oni ba fun ni permission afani pe ko lo to te lo ni inu afin yi oba lele awon ode lele yi ki Nigeria to ni olopa ki agbalaye to ni olopa ife lo kokko ni olopa amo pe won ni akoda ni aye atijo a mo wo sokoto pinpin ati yewu pinpin pelu atini ori o mo na mo nlo ni igba yen ko pe Nigeria police de kake agbalaye pe ni olopa ife ni olopa ti lo an pele ni pidan pidan to ni ba gbalejo ki awon alejo yen ko ma ba ma sun ko de ko ma da mo lohun ani ki onidan ko ma pidan ko fi mu won ni araya